irugbin ni wa eni to gbin wa ni baba wa ile to huwa ni ya wa jame to ile to huwa ni ya wa jame to agbede to ro wa la fa wa jame to agbede to ro wa la fa wa jame to Baba mbele karoju se to fun baba wa Baba mbele o karoju se to fun mama wa Baba mbele o karoju se to fun afa wa Ni wa ba ti ku ka sadua ka se to re o Ni wa ba ti ku ka sadua ka se to re Àwọn aya tá ń fẹ́ ni Kùránì pè ní aṣọ wa. Àwọn ọkọ tá ń ní ni Kùránì pè ní oko wa. Bàbá lè wọ́ pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóre o. Bàbá lè wọ́ pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóre. Àwọn ọkọ tá ń dá ni Kùránì pè ní aya wa. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمة الله ذلك هو الفوز العظيم أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا خير خلق الله وإمام أهل التقى اللهم صل وسلم على هذا النبي وعلى آله وأصحابه أجمعين adupe lodo olohun alhamdulillah o ti je pe emi na ni mo nse nkan emi na ni olohun fi oni ponle to mi wa gbodo so pe mi oni soro niwaju eyin baba wa bo se je pe eyin na le pe mi be bi okan mi ti eko olohun ba yo je ki a ri yin pe amen ola saju da muhammad sallallahu alaihi wasallam la ilaha illallah amen eri lati gba ti e ti nbo wa lawa na ti tele yin inshallah inu mi si dun pe ladugo wa ya yin to adupe lodo olodun ni ka wa mo riri eyan pupo pupo gbogbo nkan ti won wa nse ta fi npan yin le ta fi ye yin si ta ba ni ka wo wallahi o kere tori pe eyin gan fun rara yin a eni apele ni e wa ni ti e ni te ola saju eda muhammad sallallahu to ko si nkan kan ti mo fe wi laarin yi mi wa si wo le mi fe so pe mo ni lenu ti mo le se ni waju eyin agbalagba e fi sapele fun mi na ni pe to olorun ba ninu anu re ko wa ni kaju apele ku lara eyin na ola saju eda muhammad mo ki sister mi na ti won je iya yawo leni olorun ni se leyin lase mo olorun je ki iyoku na ku soju emi to gbogbo wa patapata na olorun je ka jere awon omo wa ola saju eda muhammad atokunle atobirin wa olorun je ka mo dara to da loju awon obi wa igba ti e ba si mo je won omo a ni fi sawati ola la ilaha illallah ola sayyidul wujud ola la haula wala quwwata illa billahi aliyil azim to tori asiko e dakun e se yonda fun mi tori olorun to subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin Allahu ya shafi Allah yusallimuna Allah yuafina يا ربي سيانتا كابي باكي بي مرشدنا ميم شارين زيم شاري او بالي وامربينا
يا من شفى كل مرضى أنت يا شافي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله يعلمني الرحمن يفهمني الرحيم يذكرني أعوذ بالله من والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله أستغفر الله سبحان الله سبحان الله والحمد لله سبحان الله والحمد لله والحمد لله لا إله إلا الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ما شاء الله الله أكبر ما شاء الله أستغفر الله أفرج لوا سبحان الله مما فلوا الحمد لله أفلوا لا إله إلا الله قصبا مجرى الله أكبر أبتك جلا ما شاء الله إفعلوا أستغفر الله أفرج لوا سبحان الله اللهم من جميع الحمد لله ونستعين بك وتولنا فيمن هديت وتولنا فيمن توليت إذلا هدي إلا هديك ولا منة إلا بك ورسول علم الخائفين وإنابة المخبتين وإخلاص الصالحين وخدم ما فهم القرآن وعلم القرآن وعمل بالقرآن وسنة نبيك محمد صلى الله عليه وسلم اللهم صل وسلم على مواجب آمين ijokowati ni tidunugba ni o maso di banuje amen aki olohun lara awon ni olohun to laye yi aki awon ni olohun lara olohun oba ti won fi lo aye na aki awon ni jeta aki awon tana ti won ni bi aka awon teni tin lo lowo lowo aki awon tola tin bo ta ti mo Àwọn bàbá wa gbà tí gbogbo erigun yìí lọ́tọ̀ àti lọ́sì àkí wọn ọ̀háyèrè yà lálàyé fi kò lè làhàbàtì wọ́n fi kò lè àhàwà ilé wọ́n fi kò lè sàáàtì. Wáyé ríjà lálẹ́ ayé bí kò lè làṣọ́tì wọ́n fi kò lè àwà ilé wọ́n fi kò lè làṣọ́tì. Gbogbo ẹni tẹ retí pé mo gbọdọ̀ dákọ́ ládùúgbò yìí tó sì dọ̀rọ̀ yẹn kí n dákọ́ wọn ṣùgbọ́n tí ń bá ní máa tó yọ padà pakasọ.
kama ba jita bi gba ta jita kiu mo fi gbolohun ni ki gbogbo pe won hayi rijalal hayi awon ti won ye ilu yi awon ti won ye adugo yi mo ki gbogbo won lokunrin ati lobirin won le ma je rijalal hayi kai pe ni je nbe laye ni ko min tori won o si laarin wa ma ni won nbe laye aye yi ni won o si ama won nbe laye ni aye ti mi ti ma aye teyin eku mo awon rijalal ghaibi awon rijalal hayi nitori pe a ri ninu awon rijalul hayi ti mi lowo ti won se to naja ni rijalul ghaibi waye rijalal ghaibi bi kulli lazati awon rijalul ghaibi ti won tara jasadu di ruhu aki ti won tinu jasadu di ruhu aki won atawon to je pe ruhu ni won be won ofigba kan je jasad ta le fojuri won ti won sin be pelu wa ta jo nlopo ti won je malaika felefele ati malaika uwo allati tatawallad min al-adhkar wal-awqat awon ni olohun ta ma bi won latara da ko olohun atawon kan to olohun ti da ti won je hafazatu tolohun ni ko ma so wa ti soju wa ti so eti wa ti je kokoro ko aso kisa wa lanzo atawon dalon pe ni muakibatu toni la umu akibatu min baini yadihi wa min khalfihi yahfazunahu min amri Allah awon na ni rijalul hayy awon ma yi won ni kulailai awon na ni supply wa ni ma'arifu ati ma'alimul ghaibiyya bi iznillahi ta'ala boni mbanje ni nini ile baba wa koke uko bere ati baba wa sayuti jagboro ati gbogbo ni kokan baba wa mi masa din ta dako mi masa ti je ta ti tana ati teni baba wa loro o wa fi de gbogbo ibi to ye ka dako awon ni won supply wa ni gbogbo ntin je anfani ta nle re ni e daka lambi wa lohun odo baba wa gigisu ewa ye di gbogbo bi to ye ka tun dako fi kulli lahazatin wa bi kulli awalin wa bi kulli zatin oki baba wa shekha adam rahimahullah lafzan wa maana lafzu woni o joko yi eh afa ologele afa el yusuf awon lafzu nu maana la wa lafzan wa maana la won maani ni gbogbo ati ajoko yi afenubi afitobi nlawa afitobi ati tola won afiwabi ni gbogbo ẹni ti ọrọ le kewu to ranfani se wa adama je o hayi rijalal hayi o le jokunrin o le jobinrin rijalul hayi ni won iyawa ti won ju toto dako won ka no le sal barka iyawa barka aki won ki won ku suru joni ti afa wa se abdul qadir awon lati koko jo si classmate ri ko to kan ore mi toni gbara ta jade samsudin ni 1970 ta koko de markaz ajo se wula to yi ni sugbon igba ati gbi ti ma gbe yan laye o gbe mi lo atun wa lo ko se mato a n lo wolf lo ko simenti ati gbogbo ntan lo ko wolf pẹlu mato ti n ru pako n gba moto sako n be n pe ti wolf yi o ni bosi mo kuku wa sase igbo mi ti n fa pako nigba to do gbe mi lo mo sako n be mo fe se gai ti n jo kan mo bo si bita ti n ko pako ki n lo roro o le kewu ni o ile lo gbe oda lo da ki n lai pada si markaz bọlọ n fe ni nkan naa ri bo ti ri mo wa ni se gai ti le ri igi popo ko ti n ma ge soju omi o bó se yẹ lẹsẹ mi nu ọlọrun ni ọjà kasu mi ọ bọ sí lẹnu jọ náà ìwọn ń dun kí n pé kí n lè jáde ọlọrun wá sáánú mi ọdún yìí tètè létí bèbè ń bọ tàbá ìkọlà mọ oṣù tí mo sáà kúrò ń bẹ pé eléyìí ò ní bọ sí àwọn apàdà wá sí markaz ńgbà tí o ní dùn kan bí mọ̀sẹ̀tún á lọ kọ́ sí aṣọ ohun ká lè rówó lé kéwú ọlọrun wa ni kí n se kòńgẹ baba sheikh adam wọn kàn rí mi njọ kan ni ká máa ṣe eré lọ́ba ni bàbá yìí ọmọ yìí kọ́ yìí bàbá rẹ̀ ń kọ́ bàbá tí máa ń wé láwà ní ẹ̀tọ́ gàtàlì kí n bá ńlá ńlá wọn mo ní wọn bẹ láyé kí lóye tó wà wọn amẹ́ríkà sí ma
owo ni ile danu ah nbo lo wa mo raji asan lo pa asan wa boda re to mo wa jo sin ko mo ni ile gbe kan wa na ni e ma bo e ma wa ki una ko mo san ko bo mo o ha yi la fi tun wa pade pelu baba se wa ai ri ja lali baby bi ko ni la so ti mata n be n sound de ni pelu awon ya wa won yi na ni awon baba wa ni won joko yi àwọn ṣe wà ní wọn jòkó yìí ẹrí tí mo fi kún méjì kún lẹlẹka gbọ wọn ní dìde àtàwọn àwọn ìmọ̀mù wa gàǹbarí tẹ́ bá fẹ́ dáṣẹ rí àfúnmi wọn ní fúnmi lẹ́gba wọn ò ní òní gbá bọ́ọ̀lù ní sèrà tó ní. níta ní kò ha ọ̀ bọ́ọ̀ bá ha ọ̀ ní gbá bọ́ọ̀lù la tẹ́ bá ti gbí bá wọn ní ha wọn lọ kọ́lá bọ́ ẹgbẹ́ pálí tó pálí ní wọn hà kalẹ̀ ó kọ gánbẹ tá a máa jẹ́ njọ́ náà wọn ní wí torí kẹ́ máa pé wàbíkùnlìm àwọn àlè wàbíkùnlìm sàátì. pẹ̀lú àfa wa ṣe abdul qadir wàláhi wa wọn da púpọ̀ fi kùnlìm àná kẹlìmà gbogbo ọ̀nà tá a tú kẹlìmà sí ni wa ṣe abdul qadir fi da bisimilahi kulhu wàlá ọlọmọsàbà kẹwọn. wọ́n fẹ́ràn wa púpọ̀ òun náà ló tún wá délì bàbá wa ṣe oṣù ayé dọ́kítọ̀rù ìfẹ́ náà tún ràn sí ìràn sí ni bàbá abdulkabir ọlọ́mọdé wọn ṣubú láéláé gbogbo àwọn fáàrí àdúgbò yìí ọlọ́mọdé wọn ṣubú ọfẹ́ wa dórí ustaz wa ní ilé rédíò bàbá wa láyéwọlá abdulsalam ọba tó sọ̀rọ̀ yín ní salam láti ilé wa látàárọ̀ wa njọ tẹ fẹ àwọn ọlọrun ni ẹyìn ada ọlọrun jẹ àwọn àyìn oṣù rire bẹẹ torí wọn làwọn nabi sọ pé sallallahu alaihi wa sallam kí iman rosical arba'a ẹni ọlọrun bá fún ní nǹkan mẹrin fakọd o ti yà xayira ní kathira ọlọrun ma fún lórí tọpọ o àkọkọ alimar atu sọlaha téèyàn bá yan ọrẹ kó yan ọrọ rere tí o bá níyàwó kó níyàwó rẹ ìyàwó làkọ́kọ́ a máa dání lẹ́rù nù a sì máa báni tó ẹrù sí i ìyàwó rẹ ìyàn tọrọ ẹ ọlọ́run ló ní lọ́dọ̀ kò sí fìbínú rí kò sí kóra ọlọ́run níbi sànú ẹni. ẹlẹ́ẹ̀kejì aliwọ́ladọ̀ sọ̀ọ́lẹ̀ kéèyàn bímọ rẹ bí èèyàn bá lu àárọ̀ rẹ ní jákujàku tọ́lọ́run bá fọ́ ọmọ rí kẹ́ máa dàlá ọ̀sán rẹ̀ wà dà alẹ́ ọ̀dà ọ̀la ó sì dà ọmọ ni ó tún fáìlì yòókù sí. ẹlẹ́ẹ̀kẹta sùhùbátul ahyar kéèyàn láwọn ọ̀rẹ́ rí bá ṣe bí àwọn afá wa dr suhaib bí gbogbo àwọn afá mi tí àwọn ankalẹ̀ yìí tọ́lọ̀ ní a máa fẹ́ràn ara wa yìí bí a bá pàdé àgbákò ọ̀rẹ́ bẹ́rù rẹ bá dá tẹ́lẹ̀ yóò sì dànù torí ọ̀bọ̀ dànù ìmọ̀ràn náà ni ọmọ fún ọ yóò sì ìlọ́rẹ̀ẹ́rẹ́ ìníyàwó rẹ àbí ká lọ́kọ rẹ fóbìnrin ká sì bímọ rẹ ẹlẹ́ẹ̀kẹrin rẹ òun náà ní kọ́lọ̀ fún yàn lóore ṣe nílùú ẹ̀ láàyè ẹ̀. mo gbọ́ àdìsí náà lọ́dọ̀ bàbá wa rúrẹ̀kì ìwó tọ́jú ọ̀rẹ́ ṣe ká adam ọmọ kí wọn. ẹni ọlọ́run bá ṣe mẹ́rẹ̀ẹ́rin fún okùn oríire ọlọ́run kọ́ bá ṣe bẹ́ẹ̀ fún ọkọ ìyàwó àtìyàwó èyí tọ́lọ́run wá sí fún bàbá wa abdulsalam tí wọ́n lọ káírò darí nígbà tẹ́ wàá darí ẹ wàá dé pẹ̀lú mọ́ra atún sọ̀ọ́lẹ̀hà àdáìyà kẹbíìrà ẹni tó yẹ pé dáìyà ni ẹ̀yin náà dáì òun náà dáìyà gbogbo ẹ wá di dáwà kò sí nǹkan tí ó bi ju duawu lọ duawu ni ó bi ẹ̀yin jẹ́ dáì ìyàwó yín náà jẹ́ dáìyà ẹ wàá jẹ́ lílì tọ́lọ́run ni ẹlòmíín ṣàgbákò obìnrin bẹ́ẹ̀ ó gbé dé ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn wọ́n ní bàbá kan nílẹ̀ káírò náà níbi tí ẹ ti déhùn àkọọ́lẹ̀ làwa rí àwa mọ̀ bí ó ṣojú yín bó sì ti ṣáájú ni báyà ń gbà ẹ̀sìn kú ńbẹ̀ tán ni àmọ́ nínú àkọọ́lẹ̀ lèmi rí i pé làdánì ni ó pọ́ndún ẹ̀sìn púpọ̀ a máa pẹ̀rù ní gbogbo ìgbà ó sì ní bẹ́ẹ̀ rú ọlọ́run táwọn èèyàn ń fura sí pé ni ọlọ́run ni ńgbà àdánwò dé èyí tọ́lọ́run ní kẹ́yìn ọ̀dà kọjá o lọ́ba nàgà àjọ kan yóò pe àyílà bálásárì ni bó ti ná ọrùn ó kéde sọ lágbárú ilé kejì lọ́ba arúbìnrin kan tó fà ẹ́ ó tún gbà tilẹ̀ ti mọ́ yìí
tada ni ba de mi nba yin o ba le perun mo ko le perun mo in ba nwo lo ba bo le mi nba yi lo ba fo si le keji ha o adoro ma kebi ni pe ah kilode eyin ko le ma perun bo lohun na ni tori ti e na mi wa tori un le file e perun te fe pa ni nkan to rin kilo wa ri lo fe fe o ni o fe un awon le fe un tori muslimi ni wo bakata bi lo nasraniya lo olohun fe o baba won ni gba insoro do baba re ko perun ayila jona bata dan ode ko pe adani adan oru en belare lo mi nisin to je afa adan oru en belare lo mi to jo benrin to je ni olohun tele to je sufi ta pe won oli olohun sa sanu wo wa bo ti sanu yin ko sanu yin dile be na lara alaja wa Khadija o sanu alaja Khadija lara yin na wa sinu feyin oko ya wa ti e gbe won so awon lowo de yin baba e pelu mi ni won ma se e o ma re ni bi dindirin e to n tele kiri ni bi jo na tin tele olojutu abe ri bayi baba ni de o so da so di keji awon wa lodo baba omo baba wa ni a se bi muslimin ni wo oni be ni ohun fe fe na ni so le se kiri o to di nasrani olohun oda adani ah baba se umar a ri n gbe o olohun oda o di nasrani olohun oda bo ba ni nasrani won ni fo mo fun o to ba le di kiri o olohun oda elo gu olohun namba wan se faaji gbe to oya ja go kele namba rin kaakiri tinu baba to n dun pe òun rẹ nìkan pè sínú christianity inú ladani musulumi dùn kó òun ti rí ìyàwó tó wọn fẹ wọn wá rìn wọn abọ sórí sátihu ilé tí wọn dẹkìn lókè sẹńpẹ lọdọ yẹn fẹràn gábẹ tó wọn gbatẹgùn lókè mi ti rìn káàkiri ẹsẹ ladani bá yọ lọba ṣubulu rẹ lọba fi rí sọlẹ wà máta máta káfíra kò rí ìyàwó fẹ ó sì ti kú inú islam ọlọrun tí yóò jẹ sàgbá kó rú ẹnu ìyàwó fífẹ abáyé dúpẹ lọdọ ọlọrun bàbá dúró ẹni tábá ní wàásì tó kò tó ọlọrun mọjà padà sí bọ bá wa alájà wa Khadija ẹni bíbí re láti ilé ẹni títọ́ re láti ilé ẹ wá lọ sí mọ́sárì gbogbo àwọn ẹ̀yà wa ti ń lọ mọ́sárì kọ́ ló dé dáadáa báyìí o nítorí àṣàkàṣà kún ọ̀hún ìlú mọ́sárì jẹ́ ìlú kan tó yẹ pé iná lákun ehibitu misra fa inna lakum fiha ma sa'altum gbogbo nǹkan bá lọ wá sáti lọ sí mọ́sárì ojú rèé tó inna lakum fiha ma sa'altum ma ya mosuli yani lafsun am istagraka ma'ani ya kathira ó kó tuma tó pọ̀ sínú nínú àwọn mubuhamatu ni máàrún jẹ bẹ́ẹ̀ni ilé lọ bá ń wá iná làkún fi há má sàálì tó bẹ́ẹ̀ni ibú lọ bá ń wá iná làkún fi há má sàálì tó bówó lọ bá ń wá lọ ni má sàálì tó bí ìmọ̀ lọ bá ń wá lọ ni máàrún ó ti kó nǹkan tán ǹdẹ́ yẹn bá bá lọ ní òrí lọ́hùn bẹ́ẹ̀ pọ́ màtá lọ fẹ́ jẹ́ ọmọ ta mọ́sárì ọmọ wọn wọ́n mọ̀sẹ̀ ló ṣe gbogbo èdè ni wọ́n gbọ́ jamiu tó wà ń bẹ̀ jamiu gbogbo ayé ni òun ni ya gbogbo jamiu àtò islamiyya láyé tí ò sí yàn ń bẹ̀ ẹ̀yin wá lọ bẹ̀ ẹ̀yin náà má bẹ́ẹ̀ ti ń wì yìí ẹnu dáwọ́rà ta lọ sí bí oṣù mẹ́ta tí o jẹ́ tó oṣù mẹ́ta tó tọ́ra léèjì àtó dọ̀hún tí baba ni a lọ ó jẹ́ àmà pé ibi tù mí sọ̀rọ̀ ta iná lẹ́kùn fi ha má sàlẹ̀ tó ẹyin wa de ẹ wa de pẹlu ma ẹsìn de pẹlu ẹsìn ẹsìn ọbọ ma yin lọwọ aba yin dúpẹ lọdọ ọlọrun gbogbo wa náà ta wa kù nílẹ mo fi wọ́n ti àwọn bá wa abdulsalami àti ìyàwó ajá Khadija dáhìyà wa ira tọ́lọ̀ fi yẹ wa lọ́rin torí wọ́n nílò ẹ̀ náà bàdàn alájà wa òkè arẹ ọmọ bàbá òkè arẹ kàfíìlà àmà gbèrò mẹ́ka tí n bá ń sọ̀rọ̀ báyìí njọ tí tí mọ alájà tí n bá rí alájà alájà kàfílà sẹ́yìn pé owó ń bẹ lára wa púpọ̀ gbogbo wa bí tí ń bẹ lára wa náà ń bí ká sì nílò èyí lu wa báyìí
se won ni gba nkan ma lo tan lo ni bayi ta sin ko fa ri ki gbe awa la fali mi awa ni woli yala ya woli baba la baba woli ni se won tan abi o abi se ku lara wa to fi a je pe obirin ni se wa si bayi gbogbo majma uta ba pade a ma se teriba a si ma baba won ore shekh adam ni won ninu ile won nikan awon to ri ba won fe to meje ona wa jina pupo bawa adejo kan ni won gbore ju ti won ta ni fasaha re dan kan dan bayi ma sari ni soro yi tori la ba lu ko kan ya to sira won awon to ma ran mu nbe awon jo ma so ra bi an to gbe nbe ama ma sari oni la ilaha illallah fasaha na fu aya awon na gugu kaluku na gba be awa ni o ma lo ni na ni ah alhamdulillah aje pe hadhihi bi tilka eleyin o se dede ti tan wi lohun na nu elomi duku a ma dupe tolohun je ki ara je ode ka ma piru agbako o ma olari okan won ni won lupa ni sale alukonjo ni o ma leyin na sa ni e ku orire olohun je aniru yi kopo ko ma je hujja fun wa nile ati ni eta olohun ma mu beru olohun ko nbe fun wa ko ma mu ko nbe fe yin na قال لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم تو مو في يوم كي جوكو اجن في فاتيا كان لي قال مو لا دار با واتاكو كما سيقول هو الله قوم لا دار با انت تي لو بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من سورة كلوس الأنبي سورة النور إذن في جوية باقوما أوروبيرو لهم أني تنتين سلوهم طولهم وشيما كلهم في سادو فوقو يواتي يو آمين ومن يطع الله ورسوله ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه ويخشى الله ويتقه فأولئك هم المفلحون فأولئك هم الفائزون نعم هذا الله ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون من يطع الله anybody tell you olohun to wa tu jade nbe o Allah al-kitab wa rasuluhu as-sunnah ta'atul kitab ta'atullah bil kitab was sunnah o ti do ni bi gbogbo lohun yen man yuti Allah ta'a o jadi Allah oni al-kitab wa rasuluhu oni sunnah wa yakhsha Allah wa yattaqi nbo ni wa yakhsha o sin ta tun enu yoruba ju iberu na lo wa yattaqi iberu na ni ati paya kilo to wa ja fariqu bain al kalmatayn al khashya wa taqwa yani ko to ya to to sira won oko ya wa ti ya o man yuti Allah wa rasulahu ويخشى الله ويتقه فأولئك هم الفائزون فأولئك هم الفائزون ومن يطع الله ورسوله ويخشى الله ويتقي فأولئك هم الفائزون أي برولهم نالو جل داني وديكليو بين nítorí aya tó fẹ́ fẹ́ àìpáyà ọlọ́run ní jẹ́ kí ẹlòmíín ṣeré ibú látara owó tó fẹ́ ní àìbẹ̀rù ọlọ́run ní jẹ́ kí ẹlòmíín ọdẹlérí ibú látara àpò tó fẹ́ ní ẹni bá lè tẹ̀lé tọ́lọ́run
waya takihi to si beru olohun khasiya ipaya tinu takwa ipaya todi tori ta ba wonu maqamat ati ahwal lodo awon sufiyin a ri pe takwa ni won koko ka sinu maqamat khasiyatu awa ninu ahwal tori awon afani ti ba ro pe ahwalu jumaqamatu lo ahawalu ni ise si awon eni olohun to ja si pe bi ba se pe mo fe olohun o koja ka pe o tun pada seyin maqamatu olohun le bi ta yan lore lai ti huwa kankan lai ti se sin kan debi kan maqama awon eni olohun olohun le bi tomode lore ti eti yan na vila ti eti gba we amatakwa o le soro beru olohun o le rin beru olohun ama khasiya o di gba ti le ba le ti soro ba de ti yan ba wonu ahama ti ori bi sa lo ti o wa tori ese bo ti o tori e ku lodo olohun to du o dede o ni khasiya wa man yutillah wa rasulahu wa yakhsha allah wa yattaqihi igba ti tobia nature ti o ma bere pe afi ko se kini baba wa le se khasiya yo ta yo tekiwe khasiya ni okan ni pe ha tin ba se kini olohun mi lohun ofe oko yawo leri yawo re ogbodo lo tekiwe o si gbodo lo khasiya ni bi binu o lo beru olohun o si lo paye olohun níbi ìyọnu ó lò bẹ̀rù ọlọ́run ó lò páyọ̀ ọlọ́run oúnjẹ tó mọ̀ fún jẹ àfikọ̀ tẹ̀lé tọlọ́run níbẹ̀ àfikọ̀ tẹ̀lé tànàbí tó tẹ̀ ọba lòun ó tẹ̀lé nature ọkàn ròjọ́ kan ní pé èmi náà ní màá wá bọ̀ ìwọ náà máa lọ ṣiṣẹ́ bàbá ṣẹṣẹ ìtì báàrù sẹríà wọn ni a bọ ìyàwó ni bàbá wo ìtì báàrù sẹríà wọn ni a fún lásọ lísìkò hónà wọkísùwọ́tò hónà wa isikanu hunna gugu enko bi ma'rufi e ba se pati botan de ta wa da obirin sita to wa di katapila ta wa simi tori opolopo okunrin si gba padu awun gba ki awo won sise ko won jeun be ran baba wa leyin latana lo titi di je ta je erin awon ka si pe obirin ba da so fun yan so were nu obirin ba gbo nje fun yan oluwa nse kini nje gbe bọ́ọ̀rọ̀ ìbá kọ́lé kalẹ̀ tí yẹn bá gbé ìlú ẹ̀ ń sùn ní eré àtàn bí wọ́n ti kà á sínú ọlọ́run sì dúró tí wọ́n jọ́nà àmọ́ wàá kà á sí fàárí pé àdúrà mi ń gbà mọ́ ọlálàkẹ́ mú olúwa máa lọ́lẹ̀ ní òun ni ọmọ ga wọ́n máa ń yí tí ì lọ́ ẹni bá lè tẹ̀lé tọlọ́run lórí ṣe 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 pẹ̀lú obìnrin rẹ̀ pẹ̀lú ẹbí ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wọ́n rọ́ṣù làwọn tó tún àtẹ̀lá nàbì tá nàbì náà rọ́jú ṣe obìnrin ó ti máa ṣe ní ọmọ ṣe ohun ọmọ kọ́kọ́ yàwó tàwíkì ọlọ́wọ́ wà fọ́kà rẹ̀ tọ́yì bá níyàwó wọ́n fọ́kà sánú tàbákànù àpótí ṣe déédéé di tàwíkì ànàbì náà rọ́jú ni tàbádé sọ́dọ̀tù tàlákì ó rí ní tẹ́fọ́jú ẹ̀ rí tọba ní tẹ sọtọ mọmọtahana ó rí ní tẹfojú ẹ ìmọ tẹfojú ẹ hàn ó ṣe ọlọrun ọgá gbogbo wa wọn bá sì tẹ sọtọ làzábì anabi ọdà mú lórí ọrọ aisha púpọ bàbá abdulsalami bá ń dà mú lórí nana anana khadija kò burú ẹ fi jónsí ọlọrun ni ẹjọ anabi púpọ ẹ má ju lẹwọ ẹ má ju yarun lẹ má fa káàkiri ni ẹni tí ọba yé kọ́ máa yé wọn láti sè anabi máa fa aisha kiri ni ìyọ tí àdísù lè fúkì sẹlẹ anabi fẹ gbàgbé apá anabi lòun kọ́ lọ́n tírísì bí jìbìrì lọ́ọ́ bá dá sí ni tá a máa sọ yìí ká n sọ bẹ́ẹ̀ ni gbogbo ọkọ ìyàwó tó bá fẹ́ràn ìyàwó rẹ̀ dáadáa kọ jẹ̀bi ká fẹ́ràn àwọn tówó tówó ká fẹ́ràn àwọn tọ́látọ́lá àwọn baba wa lè yílà náà àwọn gọ̀ fóbìnrin láfi lálùbáríkà gbígbọ́n tá à ń gbẹ́rin sí lọ́mọ ìyàwó rẹ̀ máa lọ́wọ́ wọn bàbá lè ṣe bẹ́ẹ̀ ọdẹ àkúkọ. wọ́n máa yùn tí ì la ọ̀rọ̀ súnlẹ̀ wọ́n wáyà ká ṣe àlá wáyà tẹ́ kí i bọ̀lá ìkà múlífà ìzù. àfa àtọ́fẹ́ ṣe tafsiri kí wọ́n á lọ pé ọ̀dà tàbá fẹ́ máa yàtọ̀ alifárukù bẹ́ẹ̀ náà tẹ́kù wà wàlúkàṣìyà àwọn àgbẹ̀ wà lọ súnlẹ̀tù àzà kẹ́tọ́ máa kó tó kan kàṣìyà ẹ̀ wò ìbára tọ́lọ́nkọ́kọ́ àwòsọ́ọ̀fù mẹ́wàá fọkùnrin àwòsọ́ọ̀fù mẹ́wàá fáwọn obìnrin kò yọ obìnrin lẹ́nu mẹ́wàá kò sì yọkùnrin lẹ̀ bàbá wa ń kà á bọ̀
ewa wo bi ti khasiya to jade lafzu khasiya e fi pe nko ni bere asi god of it ki wa bere gugu nta ba se nigba ta ba sise doju e tolorun ba gba fun wa tan la to di en tin bere o tin pa yo lo gege bi khasiya e yo le fi bere oro tori khasiya o se ma lo gugu gwa teki wa lo se lo gugu gwa khasiya o se lo gugu gwa ti en ba lo khasiya gugu gwa ko ni pe ku kosi ni pa di malaika bi aba ti di malaika o tanu o ale o pale manu o tanu tori khasiya to ba moya asi so osi asi wi osi mo o de ni mimo kan dananu asi a ma wale ko kan ni ta ba wo ibara ta ba wo ibara lafzu na e ri pe takwa ta ko kaf ye o le lenu ta ba wo ilmu al-istiqaq inu ilmu al-sarfi ko ninu urufu to le lona ofun ni eyo kan soso ni nbe bi takwa ta dun lenu arwa min urufu shafat ta fi ta pe ma enu aha tete ni ta ta aka fa ha sisa le yin ta ko ju be lo ko dorun be ta pe odona ofun ko mu ara lo ko o ni kan lo dun lona ofun lohun to da sele takwa ta ba pe kofu tan ada bi o ti pe nkairo oluwa o da pe npo fe hakele nbe takwa wala tin be bi lafzu kofu ni kan ni wao gbagba ire tin lo ba tan sibe ama khasiya baba pe dada wala meji ni membe kha arful khalqin shin afiko wa yin po mo ise meji ni shin meruwa ati kha meruwa gugu meruwa ni shin meruwa meta kha meruwa yo kan wala de bi wala ti wa nu pipe una ni wala wa nu se ni ban lo khasiya waya ni o fe le sumaya wo re mo ni ma lo khasiya waya ni o fe le soro laujo tori ko ni fe si so ama takwe primary ni khasiya secondary ni tafsiru re Allah mi so pe innal muslimina wal muslimat wal mu'minina wal mu'minat odi meji wal qanitina wal qanita adikina wasadika wasabirina wasabira walikhashiina walikhashiyaa wasawadi mefa walmutasadikina walmutasabika wasaimina wasaima walabisina burujahu walabisa baba o stage bo ti tohun na la wa fa gba ipe o na ni maratibu ameni olohun ti se pa funra wa loye lasan eni ba de ni olohun lohun e gbe se stage aya o eni ba se mare ni de lo eni esu ni mi ni abe ni olohun wo na gbera re si aya o nbi o ba ba se de nbi se re ku si omo oko yawo ti yawo innal muslimina wal muslimati والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاسرين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما أقول طبعا لجوار إلي فلو تجوار إلي فالنبي
to se daada fun yawo e npe pe yawo la nse loni obirin to ba le juwo le folohun fi to atilla to le juwo le fa nabi fi to ati rasulillah to wa gba foko e wal mu'minina wal mu'minati to ba se islam ta pelu ko aidu re marun to wa le gbe pe ti o su ti se ta ni o si ri hin lo bo ti hin la dani lo le kan to wa fi bade bi imani imani to dodo pelu ko aidu imani me fe fa to wa gba folohun lo kan kan ati ni ko tori imanu bi zahir ati imanu bil gayb bil gaybiyat to ba le gba be la ro kun re to ko be ba lohun lo bi se bi se na lo lo ya o ba lohun lo ja mo ti gba ko ja na lo lo ti o da mu ara re pe to adanwo to lohun gbe ti mi ni toko temi adanwo to lohun gbe ti mi ni niyawo mi ti en ba ti gba be adanwo o ada adanwo re awon ya ba ni won to pinpin loju e okan wa la ti o ma sinu ki wo yawo na toyiba ko gba pe tawfik loko re losan ati ni oru ko gba folola tawfik ko gba fa nabi waliqanitina waliqanitati bi ma de mutasba ni ki wo ro ma mutasba in to ko mi se mi na ba si ke le jo produce omo re an wa ti se o salami se wa si ka ja di janan se wa si to ọlọrun lọba yín tó ọlọrun mọjọ ọdaru mọsà bá ń tó tèmi náà bẹẹ ẹni lọba dákẹ ọdá kẹtara rẹ nù ni torí wọn parí ìyàwó ẹlòmíì ẹsẹ ni wọn fi jọba ara wọn sí pọ ọkùnrin mi náà sì ní eléri ibú ni ìyàwó lè da ọkọ jẹfìrì ọhúnà wọn lọ ń fẹ ọkọ sì lè jí da kí ìyàwó jẹfìrì ọhúnà tù mo fi tá àṣì ẹfaramọ bẹẹ tí wọn máa bí ọmọ àgbákò káàkiri ọlọmọ sí bẹẹ fún yín tí yàrá kú daraja tó lè iman yóò bá sí daraja kíni alkanet ẹni tí ń sin lọ́wọ́ ní gbogbo wa ẹ máa sin lọ́wọ́ ní gbogbo wa àwọn tó bí ẹ̀yìn méjèèjì ọ̀dà lójú pé lẹ́sìn ni wọ́n ẹ̀yìn lẹ́sìn òun ni kò kẹta èèyàn lè gbọ́lọ́ gbọ́kọ́ mọ́ kírun èèyàn lè gbọ́lọ́ gbọ́kọ́ ní iman kò fi yẹ ẹ́sìn mo gbà pé tó bá bá mi ọlọ́run ló mú wa nìkan ò ṣe mí ṣùgbọ́n kò lọ mọ́sálásí kò kírun lọkùnrin àti lóbìnrin wọn sọdíkì iná wa sọdíkọ tọyìnbá kọ máa sòdodo fún tọfíìkì kí tọfíìkì náà máa sòdodo fún tọyìnbá ẹ má kúrọ fúnra yín o asọdíkù olódodo níjẹ bẹẹ ọ yàtọ fún mútàṣà díkù asọdíkì iná níbi ọba ń lọ ní kọ sọ pọ ń lọ bọ bá sì fẹ́ fẹ́ yàwó mi jẹ́ ọmọ yẹ mo ti fẹ́ ṣe ni yọ mọ nísìnyí yọ padà mọ ọmọ mi ni n ò pé ọmọ fẹ yàwó lé àmọ kì í yá o torí lọ gẹfìlà kankan kan yìí o ọmọ àgbẹ bàbá mi náà tó wá sọ láàrin wá sí ẹyin lẹjọ tètè mọ pé ó kàn yàwó kankan tọwọ lọ mẹrin rìn bàbá mọ ti rẹrin sẹlòmíì. wà á sọ bìrì iná wà á sọ bìrà tí. a wà ṣe sùúrù dáadáa ẹjọ tí yẹn bá ṣiṣẹ kọ ní ìjà lówó ẹjọ tí yẹn bá kàwé tán kọ ní kán lówó ẹjọ tí yẹn bá ṣe kí ẹ má kọ́ sí àwọn tí wọ́n ní àníkàkà owó níká wá abáwó tá a máa wá ọlọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ ṣe sùúrù ní gbogbo ìgbà filipa asẹ́yí wọ́tọ́ráì wàhíì nílbàs. wọlé kọ́ọ̀mṣì iná wọlé kọ́ọ̀mṣì ọ́ọ́tì. nọmba karùn-ún lọ́sẹ̀tẹ̀ wá kan xaṣẹ́ù ẹni tí ń payọ̀ ọlọ́run tààrà alxaṣẹ́ù fi sọ̀lá àti ẹni tí ń payọ̀ ọlọ́run níbi irun rẹ̀ òun lẹni tá a náwó sí báyìí tí ò ní ṣe fájí àkí bẹ́ẹ̀ ni alxaṣẹ́ùnù àbí xaṣẹ́àtù òun lọ́mọ rẹ̀ ọmọ ké tí ò ní tètè fura mọ̀ kọ́ máa ń ké bí sayid namaru ti rí nígbà tí imani sayid namaru dójú ẹ̀ tán bí wọ́n bá ń jẹ́ alẹ́ kaná lérí irun kì í gbọ́ kò ní fílìmù mọ́ ó ti dé wájú ọlọ́run ó ti dé makaadi sí ó ti dé makaamu alḥaq kò ní sọ̀hóru mọ́ kò ní fílìmù kankan mọ́ nínú ayé yìí ẹni tí ó di xaṣíù ọ̀nà rẹ̀ ó jìnnà ìsìlámù ti kọjá ìmánu ti kọjá alikunutuliláyì ti kọjá asidiku ti kọjá asọ́buru ti kọjá. ń bẹ̀rù ọlọ́run lẹ́nu àbí tiwa tiwa àbí tisẹ́. wàlùkàṣì iná wàlùkàṣì àti bí wọ́n tọ́ fíkì ti wọ́dọ̀ náà ni kí tẹ́ tọ́ yìí bá náà ṣe bẹ́ẹ̀.
lati beru olohun ke to soro e beru olohun ke ko da be ba rin ere ni se da beru olohun nitori kini iberu olohun ni yo bi nkan ri ko da be ba sun loju orun to jere pata ma se orun ta ka si nkan pe ba fi beru olohun se omo re ni o jade nbe eyi un olohun fi gbe wa lo su bi oro obirin te fi mo pe ko se rede be oni yasalunaka anil mahidi قل هو أذن فاعتزلوا النساء في المهيد واعتزلوا النساء في المهيد حتى يتهرن فإذا تطهرن فاتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين يحب المتطهرين نساؤكم حرث لكم فاتوا حرثكم أن شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقو وبشر الصابرين من أبا في أبي ماري خاصيات نوفي قد يهوه baba ve loko re abi baba ve bi mo re ko fi khashiya wa qaddimu muqaddimatu jima taba tu tafsiri meji ni tafsiri kan lo ni bi pe ka ma nipa are sisi ati dunu ara muqaddimatu jima ni tafsiri kan wa lo pe kini nta fi pade obirin ti o fi bi mo re fun wa khashiya je kan be zikrullah je kan be mulaba ni tita awon ti bi ni tinu la papo o fe bi ma re bi won se bi wo won si bi awo re afi ke fi beru olohun bara yin lo titi doju orun pe ba sumo ra yen si na fila na ara re o ma wa susu a ma roju si se na fila ara ka meji olohun ere ti mo fe lo si jo je ranu ma je bi ma ri ja pe pa ni sale alukonjo ni ma je bi ma ko mo je bi ma re bi won se bi emi na aba sinafira aka meji oju nkan oju okan roju fi fati ali fasalatu le yawo injo le ba te ba te suba awon ya on to ku ladugo ye yin mo won je mi lo e ojo ti ya wa te tin se wa ka zikiri ka kiri ba ti mo luwa si mi o ja si ni ona po amo bi to kokan lo yo yi olohun e je yan gbe e da ko olohun ke to sumo ra yin baba to suma inda re baba lo ni alhamdulillah mo so pe nkai emi okunrin emi okunrin ni do wi ohun yo research saro omo to alagbede ni nigba te suma ra yin lowo e orin ni irugbin ni wa eni to gbin wa ni baba wa ile to huwa ni ya wa ja meto agbede toro wa la fa wa eja meto agbede toro wa la fa wa eja meto mama mele karoju se to fun baba wa mama mele o karoju se to fun mama wa mama mele o karoju se to fun afa wa yọ bá ti kú ká ṣàdúrà ká ṣe tọrẹ o. ẹbí wọn bá ti kú ká ṣàdúrà ká ṣe tọrẹ. àwọn aya tá a fẹ́ ní kúránì pè ní aṣọ wa. àwọn ọkọ tá a ní ní kúránì pè ní oko wa. bàbá lè wọ́ pẹ̀lú ọlọ́run yóò ṣe sórí o. bàbá lè wọ́ pẹ̀lú ọlọ́run yóò. àwọn òkúta ń dá ní kúránì pè ní aya wa bàbá lè ró pẹ̀lú ọlọ́run yóò ṣe sórí o. bàbá lè ró pẹ̀lú ọlọ́run yóò ṣe sórí. àwọn ọmọ tá ń bí ní kúránì pè ní èsoko. àwọn ọmọ tá ń bí ní kúránì pè ní èsoko. bàbá lè tọ́ wọn pẹ̀lú ọlọ́run a ò jèrè wọn o. bàbá lè tọ́ wọn pẹ̀lú ọlọ́run a ò jèrè wọn. bá
abale to won pelu olohun a o jere omo o baba le to won pelu olohun a o jere omo kini je ko bi o jere omo ina ni pe a n bi won pelu ohun pari ah mo ti mu agbo mo le baya o sun le meje koni jo mo yanju a fe wa sexy a wa lo wo sex film koko wa le ma le ko pa le ma naru ato wa lo mo baraga ari e wa lo mo baraga won se omo benin ni ni ese o wa fi be loyun e wa ya e wa lo mo farabale se azikiri le fi loyun re ni se nafila le fi loyun e ni sadua le fi loyun e ni aba won je alu re ni anbu re ni leri bu oko leri bu aya la fi loyun omo babale ro yo se so re babale ro pelu olohun yo se so re ukun arsul lakum fatu artakun anashitun wa qadimu li anfusikum wa lamu annakum mulaku wa bashiril mu'minin aba so adam rahimahullah Olorun e dakun ba ara di awon. Ola Allah Taala ni. Ah, ngba ta koko nbi mo ta nbi mo obirin lopo. Na la ipile. Emi ko la awon ile ha mi. Mo a tun so fun wa si Adam pe abi mo 1 kilo tun bi obirin ni ah ah. Ofe gba na pupo fa. Nwa yan wa ni to. Lo si bayi. Tafti mo fi mo yi pe agbede ni oko alagbede loko. Agbe loko ile ta nro niyawo eso ti o jade nbe beyan ba se ro si ni aba ni bi awo re ba te ba tin se ta ba ti fe si se koko da ko Olorun salatu fa nabi sallallahu alaihi wasallam salatu fa nabi pelu ogun Olorun nigba ti o ba pari nkan na o do si la bi nkan na ba do si la to ba ti wa loyun to yin ba ti debe ni ko ti ma ro n to ba fe ni ko ma wi Olorun asiri ni ama ko se nkan kan to elomi n wa je lodo olosa odo legun le elomi n wa lo iye ni o ba gbo to ba lu olohun fi salekun ke fun se o adam amen bi awo re ba wa sun o ma fo ra ni kun mo je oni shuur mo je oji ama pe muhammadun rasulullah sallallahu alaihi wasallam muhammadun rasulullah muhammadun rasulullah sallallahu alaihi wasallam okunrin ni obi allahu akbar faqaddimu faqaddimu li anfusikum àwọn aya tá à ń fẹ́ ni kùránì pè ní oko wa àwọn tá à ní ni kùránì pè ní aṣọ wa bàbá lè ró pẹ̀lú ọlọ́run yóò ṣe sóore. Ìwọ pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóore o. Bàbá lè wá pẹ̀lú Ọlọ́run yóò ṣe sóore. Ẹ dákun gbogbo wa tá à ń bímọ nísìnyí sáà bí wọn dáa. Nígbà tí ọlọ́mọ yìí ọ̀dà ṣé wọn náà bí dáa. Ọmọ burúkú lọ́mọ yìí ọmọ ìwọ náà bí burúkú ló fi bí. Love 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 I love you. Tẹ́lítọ̀rùn lẹ fi ń ṣiṣẹ́ ìfọlọ́hún kún. Ẹ dákun ẹni tí ọba fẹ́ kí lè bàbá wọn parẹ́ tó jẹ́ lé Ọlọ́run ìgbàkigbà tó bàbá ìyàwó rẹ kódà bọ́ba fà lápá báyìí òní bísmìlà bọ́ba wí síta wí sínú. Ìwọ ìyàwó náà tó bá fẹ́ bọ́kọ̀ rẹ ṣeré pa ó dàbí eré ni o wàhálà rẹ ó mọ níwọ̀n o torí ẹ ti gbìn ẹ ti gbìn láti pìlẹ̀ lẹ ti fi gbìn àwa náà tí wọ́n á bí pẹ̀lú ọkọ̀ Ọlọ́run tá a wá fẹ́ kù lọ́dọ̀ Ọlọ́run á ti mí ìsìnròdù o azikiri ni ebi wa alukura ni rọ wa. Bàbá wa ń dá bàbá wa fàgbà tí wọ́n papòdà ń jò ní yìí à ń ṣe fàájì ńjọ kan pẹ̀lú wọn ní nígbà tí ìyá wọn wà nínú oyún alukurani 60 ni wọ́n hàn fún wọn. Ẹ wá ṣe tẹ́lẹ̀ ní mo burú alukurani 60 náà ni bàbá mi hàn fún ìyá mi nínú oyún ó sì mú pé báyìí 60 alukurani kó tó wá ń kan tèmi náà lọ́wọ́ tọ́jú bọ̀ fúnra mi bàbá ló wúwẹ̀. Ṣé alukurani 60 ìyẹn ni pé sẹ́wọ̀n pé sìtúnà ni hisbu tó wà ń bẹ̀ wọ́n wá hàn níhàn yí pé ọmọ yìí mo sáfẹ́ àgbẹ̀dẹ ni mo fẹ́ rọ wọ́n wá rọ wọn ẹ wọn bí bàbá dáhùn kó tó lọ àfìgbà tó ṣetán tí ọ̀lọ́ ẹnìkan ò tí gbọ̀ngbọ̀n.
agbede toro wa nu ka ro mo ta fe bi ton ba ton wa denu oyun baba se adamu e ma fo ra nuku ma so n to ba fe folo n to ba fe ni oya ngo abi mo na mo ni ko mo je adamu ko lo mo sa jora albaraka amen iyun nu apeju eni tore lomi akoni omo ta ni bo ti joko ni opa re si to kini microphone ti mo gbe lowo yi seyin wa loko yawo eh a tun bi ma were kale to won ma ranju ki aduwo ti o ma dawo aduwo laamu oh folon bi of anabi bi o didi wa sinu be ba fe alquran owo mo leti e alquran bi o ya wa ti yawo se won na alquran ma to pa pari sukan olo salama si yawo re won na ba se nafila tan to pari oni ma bo bo ti je e wa fi fe lo awon mukaddimatu ti won ni ase ife nbe nbe inawo nbe nbe idunu nbe nbe aye kiyan male gira lo gigire ri be di won ma ko an loke njo won na won ko yan se ya de joko e pa won ma yin kale e ma ko won bi ti tebedi bayi la te bayi ni won dana o le ewe te moju to yi o ti didakuda awon mo ni la kai nu mo won si ni ladabi e wa ko won bi ti dana eko mi ti ta ba fe gbonje kale abo wi oni ka ko gbe kale ni abo mi omi ni ka ko gbe kale ni abo be obe la ko ko gbe kale ni abunje abunje ni ka ko gbe kale ba ma wa fe gbonje on kale owo otun lo gbe be si ni abo wo si nbo lo gbo kele si nbo lo gbo mi si be ba ko ko le mo ti oko re ba lo ba eni to mo pade lai logun nu yo gbagbe e won si ko ni ba ti sere pa ko ra won ni ti ra han kale ti ra kan be nku ya ni a npe ni aljinsia bo gbo e ran ko sibe ar-raudul khatir ti ra ni hadisi nbe nbe gbo nbe nbe latara be ojo lo eyin ya wa iseku lodo yin ti toyi ba ti yanju bayi olohun ni jo daru mo amen ki tawfik ti yanju olohun ni jo daru mo amen aye yin olohun ni jo daru o amen olohun to ba won afa wa gba baba olohun ti won joko yi awon na bi nkan won bi won si bi mo to da gba baba wa kokan tan wa nbi te ton joko ti elerire ni won olohun wola won ko ni ja yin o daru amen yo wola yin na ko ni je temi na o daru amen an baba abdul wahab ni itakure baba wa soebu ni an baba wa afawa yahya afawa ibrahim khalil baba wa damme goro ti gugu aye ma fe gboro won ba na ba gba mo ke fun se agba gbi pa agba gbi wa seri joko se wa adam lo joko yi ola on ta da ko jo an bi olon je lal baraka olon dal baraka usun yi bo ola la ilaha illallah awon afawa gba le keuni bismillahir rahmanir rahim allahumma waffiq bainahuma kama waffaqta baina ibrahim wa hajar wa sarat ووفق اللهم بينهما بالبركة والرزق اللهم فاز كونجا البركة والولادة اللهم جو بي ماري الوداد اللهم جو فا وطول عمرهما اللهم جامي وسد عافيتهما يا مجي جل الفاتحة الله فاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين كفاتيا غلا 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 اياك نستعين اما كفاتيا تي مو في سي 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 وان بابا علي فالون جاري وان بي بابا علي فالون جاري بابا علي فسيوتي اي بلاي وان اسن سنو سي وا اني دادا وان بيني الله هو داري وان دادا ولا رمضان ني مبو يي ولا ما جو با بله بله ولا ما بالو لوري جي ولا ما بالو لوري جي ọlọrun ma ba gbogbo rẹ jẹ abawaba lọrin ọlọrun jari wọn pẹ imam filani imam male imam gambari ajanasi fikari gbogbo awọn afa wa baba wa ni kokoko bere ọlọrun sa ọlọrun ba le wọn jẹ o walala ilaha illallah inna atainaka bismillahi rahmanir rahim inna atainaka alkausar wa salli li rabbika anar le afagba baba wa ti wo jiddu aba wa tafsiri olohun sa ba fi so so won olohun ba da won won baba wa da nboro nu olohun sa ri kon la fe fun won gbogbo yin te wa lokunrin lobirin olohun bi amuradi olohun bi abukata yin salatul fati awon e da kun ja wa gbala gbo sa dua o e je wo sa dua ke to lo ramadan ti nbo olohun jo ba la lafia olohun ja fa lafia gba ka fa si ki gba ka fi dunu gba inna atainaka bismillahir rahmanir rahim ما اعطيناك لك بابا مدير المركز اولا ما بتونس دعوه لوني
kakalodo professor baki olomo sajari won pe o olomo da won la mo olomo fitina won baba se yakub gugu abna o sheikh adam lapapo ati gugu awon ya wa tin je ya won lapapo bismillah fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin ala ja wa ma won ja gede to won je almujtuli ke o ma bi samsuddin ati gugu awon tin je khalifa wa ni samsuddin na gugu da ti fe fule ki won olomo je o pa ti ma je o pa je je o ma da si ko ma da si bismillahir fatiha